kábíyèsí o kábíyèsí o àwọn president republic of benin ni wọn béèrè wípé ǹjẹ sunday igbòho ṣé ọmọ dáadáa ni nílẹ wa níbí yìí àbí kì í ṣe ọmọ dáadáa. Sunday Igboho ọmọ dáadáa ni kì í sọmọ burúkú rárá torí gbogbo àwọn ọlọ́balọ́ba tá a wà nílẹ̀ yorùbá yìí gbogbo àní sí àpọ́nlé fún àwa fi ọlá ọlọ́wà fi bẹ̀yìn republic of benin president ẹ̀rákùn ẹ̀ máa fi ìyàjẹ́ ẹ̀ bá tú sílẹ̀ torí kì í ṣe àrífẹ́sẹ́ nìkankan gbogbo wa ló sì láti ti mà àwọn gófìnà gan-an gbogbo wọn ni wọ́n mọ̀ nípa gbogbo ibi tí ń ṣe káàkiri kì í sì ṣe ìwọ́de jàǹdùkú dábàá wípé bóyá gbogbo ibi tí ń ṣe ìwọ́de ẹ̀yìn pààyàn ń ṣe yẹn kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ bí àwọn ọmọ yorùbá bá ṣe kúrò ní oko ẹrú náà ní jà fún ohun tó sì yẹ kí gbogbo akágbárùkù tí ni ká mọ bí ó ṣe kó wáyọ lọ́wọ́ ní ti ń ṣe ọlọ́run bàálà ní kọ́ bá wa dúró tì ọlọ́run kọ́ bá wa dúró tì fún fìyà jẹ sunday igboho kì í ṣe ọmọ jákujàku ọmọ dáadáa ni so ẹ bá wa tú sílẹ̀ ẹ bá wa tú sílẹ̀ ẹ má fìyà jẹ o àbẹ̀yìn ẹ̀yin president ẹ̀yin benin republic president iná là ń ṣe àdúrà yìí fún ẹ̀rákùn ẹ̀ bá wa tú sílẹ̀ o ẹ má ba fìyà jẹ sunday igboho ọmọ dáadáa ni o yo ọlọ́run bàálà ní kọ́ bá wa sànù rẹ̀ ẹ̀ náà bá wa sànù rẹ̀ gbogbo ilẹ̀ yóò bá àwa ẹni kwara gan ọmọ dáadáa ni lọ́dọ̀ tiwa àkóyẹrẹ kéré ẹ̀dáfẹ́ bá wa dúró ẹ bá wa ṣe àánú rẹ̀ kẹ́ bá tú sílẹ̀ ẹ má fi yà jẹ́ o ọlọ́run bá gbogbo tí ẹ̀yìn náà. Ahùlà ọ̀làkọ̀ọ́ta ilá bíi láàfin ẹ̀yà lè rẹ̀ àzẹ́.